ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, ẹ kú ojúmọ́ tòní. Mo nígbàgbọ́ pé ó mọ́ wa sí ire. Ní ṣókí, ẹsẹ̀ bíbélì kan ni mo mọ̀ rántí. Ó ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Ṣé Yorùbá sì bọ̀ wọ́n ní ilé láti kẹ́sàn-án ròde. Ǹjẹ́ irú ẹ̀kọ́ wo ni wọ́n ń fún àwọn ọmọ rẹ bí? Ǹjẹ́ irú ọ̀nà wo ni ìwọ ń tọ́ àwọn ọmọ tọ̀dọ̀ rẹ sí ní àwọn ògo tí Ọlọ́run Elédùmarè tó yọ̀ǹda fún wọn? Ṣé láti tún ìlú ṣe ni, jàǹdùkú ni, agbèrè ni, àbí pàǹságà, àbí láti jẹ́ ẹni rere tó ṣe é mú yangàn láwùjọ? Àkíyèsí mo ní kí n pè ọ́ sí. Ṣé níwọ̀nba àgbà tá a sì kúkú lágbára gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá alààyè, a máa ṣe ìgbàgbé láwọn àsìkò kan wípé bóòní ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. Àwọn ògo wẹrẹ tọ́lọ́run sì fún wa ní ò padà gbé orúkọ wa lékè àbí kí wọ́n bàjẹ́ lẹ́yìn ìwà ọ̀la. Ǹjẹ́ irú orúkọ wo ni wọ́n fẹ́ káwọn ọmọ rẹ̀ ó máa jẹ́ lẹ́yìn ìgbà tó o bá lọ tán, àbí ìgbà tó o bá dàgbà tó o dògbó, tápá pa tí ẹsẹ̀ pa tí ara ò rí bó ṣe rí nígbà èwe mọ́? Ìmọ̀ràn kékeré mo ní kí n gbà wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà tó wípé ilé láti kẹ́sàn-án ròde. Mo kàn ní kí n rán ọ létí ni. Irú ẹ̀ṣọ́ wo lo fẹ́ káwọn ọmọ tiẹ̀ kí wọ́n kó lọ sóde? Irú orúkọ wo lo fẹ́ kí wọ́n ó jẹ́? Àbí irú ipa wo lo fẹ́ kí wọ́n ó ní láwùjọ lásìkò tó lágbára àti ipá láti kọ́ wọn ní ọ̀nà Ọlọ́run, láti fi ìfẹ́ kọ́ àwọn ọmọ tiẹ̀, láti má ṣàgàbàgebè, láti má hùwà olè, láti má lọ́kànjúà, àbí láti má ṣe jàǹdùkú? Ǹjẹ́ iṣẹ́ tí Elédùmarè Elédùà tó fi lé ọ lọ́wọ́, ǹjẹ́ òun ṣe dáadáa? Ọ̀rọ̀ yanjú ni, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́mímọ́ tó wà tòní nìyẹn. Tọ́lọ́run bá ní kó gba apá ọ̀tún lára rẹ, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Múra sí i. Tó bá sì gba apá òsì, bóyá àsìkò láti ṣàtúnṣe ó ti dé nìyẹn. Agbára, ipá àti ọgbọ́n láti ṣe àtúnṣe ọ̀hún, mo gbàdúrà Elédùà ọba òkè, ọba ògo tó lágbára jùlọ yóò yọ̀ǹda fún kó wá wá. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ire o.